sí ilé lọ́dún. Èyí fún jọ̀wọ́ mi arẹwà lóbìnrin. Okú ọdún rẹ̀ lónìí ó sì kú àṣeyẹ. Oriki lẹ́wà mi mà sí ilé lọ́dún. Èyí fún jọ̀wọ́ mi arẹwà lóbìnrin. Okú ọdún rẹ̀ lónìí ó sì kú àṣeyẹ. Okú ọdún rẹ̀ lónìí ó sì kú àṣeyẹ. Okú ọdún rẹ̀ lónìí ó sì kú àṣeyẹ. Ọwọ́ ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́láṣẹ́ Elédùmarè ọba ìkòló ní kò wọ́ ní báwọn rámáyé. Èdè bọ́dún bá ti dé ọlọ́dún ní mọ́dún tiẹ̀ lọ́dún oyin ṣe bẹ́ẹ̀ ó mọ tiẹ̀ nínú ọpọlọ òjò lọ́mọdún tiẹ̀ nínú ọ̀pá. Kùkú ṣe bẹ́ẹ̀ ló bá mọ́dún tiẹ̀ lálárèrè òpó ayẹyẹ orí kádùn òpó ọdún ó sì kú àṣeyẹ. Ọ̀yà ọ̀rọ̀ ọ̀tọ̀ ní báwọn yáwó kúnlé ayé tí ọwọ́ àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà kọ́ báwọn tẹ̀lé yí pẹ́ nínú àlàáfíà ara. Òkú ọdún ọwọ́ ní ìfọdún eléyìí dágbére òfàyè láṣẹ Elédùn tó máa re. Mo kórìíra àfìrè lọ́jọ́ gbogbo èrè lójú owó rí kójú rẹ̀ kó mọ̀ ríre bá ń sàmì ọ̀gbẹ́ tá a mímì yìí o. Ó ti wáyé o èyí fúnjọ owó dáṣọ ìlọ́pọ̀ o. Olúwa dá mi lọ́lágbéra nílẹ̀ ọ̀dìdé bá ọdẹ́lé bàbá rẹ̀. Ǹlẹ́ ọmọlẹ́ ogun mọ̀ọ́sọ́ òkè tó lùgbọ́ àṣàbàrí ọ̀kọ̀jọ́ ológun ní káre nílé bàbá rẹ̀ ni. Ẹ̀yin lọ́mọ bímọ kẹ́ńkẹ́kẹ́ o wọ́n yà lẹ́gbẹ̀jẹ́ ọ̀fà ìkẹ́ńkẹ́kẹ́ wọ́n yà lẹ́gbẹ̀ẹ́fà nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Òkú ọdún òkú yèdùn Ọ̀yọ́ wá sí ẹ o Ọ̀yọ́ nínú ilé bàbá rẹ̀ Ọ̀yọ́ Ọmọláàfin òjò pàṣẹ kẹrọ má ti bà. Ǹlẹ́ ọmọ pàǹdùkú bí sòwò òkúta mẹ́ta bàbá rà níbi wọ́n ń pé kí olówó tó gbowó kí wọ́n fọ́ dàtọ̀wọ̀ rẹ̀ sílé bí kò lè bá àdìjà kò lè bá dápọ̀ ní kọ́ba aládé lè rí wọn jẹ́ ni o. Akínrọ̀ Àbàfin lálejò Ọ̀yọ́ rárá tó ráwọ̀ Bàfin lọ bá kúkú pọ̀yọ́ Ọmọláàfin. Wọ́n yá di méjì ọmọ tẹ̀lá o ọmọ mọ́tàmọ́ra tí rẹgbẹ̀rú lóòjọ́ Ọ̀yọ́ kan rí lápáláàfin àkọ́kọ́ o ọmọ títìrì méje láńkọ́ mọ́lúgbẹ̀wù ilá tìrì lákò ikọ̀ tìrì wọ̀ wẹ̀jẹ̀ ìkòkò tìrì kó sọ èbìrì tìrì pẹ́kú ìwọ̀ tìrì pẹ́jọ́ kábàbà tìrì fún olóko bọ́mọdé wò yóò bá gbàdé bí tìrì ní tìrì nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọmọ ọjọ́ wọn yọkọ lẹ́nu abilà tọ́tọ̀ lẹ́yìn ẹbí ni wọn kì í ran bàbá rẹ̀. Ọmọkùn tí kò gbọ́dọ̀ pa àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Alábàjá járe lé o Ọ̀yọ́ mọ̀mọ́ dùndó ilá o dùndún lálàáfin tọ̀yọ́ kúkú ń jó. Wọ́n wá ń pọ́jì ṣe bí Ọ̀yọ́ láàárẹ̀ o ìran bàbá rẹ̀ ò dé ṣe bí bàbá ẹnìkan Ọ̀yọ́ Ọmọláàfin òjò pàṣẹ kẹrọ má ti bà o. Òkú ọdún òkú yèdùn ọ̀sìnkú àṣeyẹ. Ògbógbó lọ́pẹ́ bá wọn gbé o òbí lọ́pẹ́ òbí kù dànù ọ̀wá ní ìfọdún eléyìí dágbére fáyé. Ọ̀ní bá wọn fọdún eléyìí pìtàn àbúrú láṣẹ Elédùn tó máa rẹ ire lò ní orí ìràfìrè lọ́jọ́ gbogbo. Happy birthday to